lórí ọlọ́run mustapha o ló mú mi ṣe bí ọba ọlọ́run mustapha o ló mú mi ṣe bí ọba àwọn kan bí mi léèrè wípé báwo ló ṣe jẹ́ ẹ̀mí mímọ́ la ṣe rí ẹ wá mo fi ṣakọ ìgbàlá ọlọ́run mustapha o ló mú mi ṣe bí ọba. Ọlọ́run alágbára, our mighty God. Wákàtí ìyanu náà rèé. This is the hour of mercy. Àkókò náà pé. The time has reached. Wákàtí ìyanu. Hour of mercy. Ọlọ́run ìyanu ni mo pè. Lord of mercy I call. Mo ka Bíbélì. I read Bible. Mo rí wípé. I saw that. Ìlóyún rẹ̀ ìyanu ni. His conciveness is of miracle. Àníṣe ìbí rẹ̀ ìyanu ni. His birth is of miracle. Àti wípé ìdàgbàsókè rẹ̀ ìyanu ni. And also his growing up is of miracle. Iṣẹ́ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ìyanu náà ni. His work, his word, his miracle is also miracle. Ìdàgbàsókè rẹ̀ ìyanu ni. His development is miracle. Ọwọ́ fi gbogbo ọdún mẹ́ta tó fi iṣẹ́ Olúwa, wọ́n fi ṣiṣẹ́ ìyanu. All the 3 years he used to work for God, he uses for miraculous work. Ìgbà tí ó tún kú. Ikú rẹ̀ ìyanu ni. When he's going to die, is that also his miracle? Ìgbà tí ó tún jíǹde, àjíǹde rẹ̀ ìyanu ni. When he's going to resurrect, his resurrection is also miracle. Ìwọ ni Ọlọ́run ìyanu. You are the Lord of miracle. Gbogbo ẹni tó gbàgbọ́. For everyone that believes. Ní orúkọ Jésù. In the mighty name of Jesus. Olúwa ìyàwó lẹ́nu. The Lord surprise them. Gbàdúrà. Hear our prayer. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Orúkọ mi ò yí padà. Apostle yín náà ni Dr. SMO Mustapha JP Baba Sebioba láti ìjọ sí Dr. Agode Church Land of Reality Sebioba bus stop Baremu Idiobi airport area ní ìlú. Bẹ́ẹ̀ni má ṣe nìyẹn, Ọlọ́run ṣe bí ọba o. Ìtì agbára ju Jésù jẹ́. Nínú orin àjò àwẹ̀ àtàdúà, aláàdọ́ta ọjọ́ 50 days fasting and prayer tó pàṣẹ fún Apostle SMO Mustapha JP Baba Sebioba. Olùkọ́ gbẹ̀rí ni lọ́dún eléyìí. Ó kọjá fún àtòyé èèyàn. Ìgbà tójú bá rọlẹ̀ èèyàn ń gbẹ̀mí láàrin ọjọ́ méje tó kù yìí. Ó yẹ kí gbogbo wa ká lọ gba irẹ́. Ìyanu ẹ̀rí ìbùkún ojú ẹsẹ̀. Tọ́bẹ́ ìfàmì òròyìn ọlọ́run lórí apọ́sù SMO Mustapha JP Baba Sebioba. Ọ̀pọ̀ àwọn tó ti ń fara hàn nínú ìrìn àjò 50 days sí tọdún yìí. Wọ́n ti ń sọ̀rọ̀ ẹ̀rí lọ́wọ́lọ́wọ́. Wọ́n jẹ́ àjọ darapọ̀ mọ́ àwọn ẹlẹ́rìí láàrin ọjọ́ méje tó kù. Látọjọ́ Monday 1st, the Sunday 7th March. Lọ́bẹ̀ ìfàmì òròyìn ọ̀pọ̀rọ̀ sí ọlọ́run àlàyé àtàwọn olórin ẹ̀mí. Tí wọ́n máa pẹ̀lú apọ́sù SMO Mustapha JP Baba Sebioba. Ṣíṣe agbára ìlójoojúmọ́ o. Láàrin aago méjì òwúrọ̀ sí méjìlá. Gbogbo ẹ̀ nínú ìjọ Seed of Christ Green Church International. Láti Airport Junction, Abiodun Méjìlá Express. Ẹ sọ pé lọ sí DOB. Sebioba bus stop. Gbogbo ẹni tó bá wá ló máa lẹ́rìí tó tayọ. Àjọ máa Sebioba. Ẹ Olúwa mi yọ dìde nínú ogo rẹ. Àmúnú mi dùn, ayé gbà mí padà sí rere. Olúwa mi yọ dìde nítorí tèmi. Ọlọ́run ìyanu. Lord of miracle. Bí ti ìgbà ni. As of Odin. Olúwa dìde. Lord arise. Olúwa dìde. Lord arise. Má ṣe jẹ́ kí ènìyàn kó borí. Don't let human being overcome. Olúwa dìde. Lord arise. Jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀. Let miracle occur. Nítorí àwọn àyànfẹ́. Because of your loved ones. Tí wọ́n ń ṣe àfẹ́rí rẹ̀. They are looking forward for you. Ọlọ́run dìde. Lord arise. Fún ìgbàlà wọn. For their celebration. Olúwa dìde. Lord arise. Fún ìgbàlà wọn. For their celebration. Olúwa dìde. Lord arise. Fún ìgbàlà wọn. For their celebration. Má ṣe jẹ́ kó gun ìyàn kó borí. Don't let human being battle overcome. Ogori forúkọ láàrin. Glory be unto your mighty name. Jésù Olúwa wa. In Jesus name our Lord. Mo fẹ́ sọ̀rọ̀. I want to talk. Nípa àwọn iṣẹ́ àmì àti ìyanu tó ṣẹlẹ̀. About signs and wonders that happen. Nígbà tí a kiri sóre tó wà láyé. When the miracles worker was on this living earth. Kótó di pé wá fi sẹ́nà lé àwọn apostẹ́lì lọ́wọ́. Before he left those work for the apostles. Ìyanu kan ṣẹlẹ̀ ńjọ kan. There was a miracle that happened on a day. Àṣẹ àwọn olówó náà wọ́n máa sokún ìdákọ́ńkọ́. So the riches do cry in hidden places. So àṣẹ ogun máa ń jẹ tó ní ọ̀rọ̀ náà. So battle do play with those that have riches. So àwọn tó ní ọ̀rọ̀ náà wọ́n nìkan tí wọ́n rán lábẹ́ aṣọ. So the riches also are having problems that they do encounter. Ilé ayé yìí mọ̀ wá ga. This world is so tough.
bo lowo lowo iyonu ni. If you are rich is problem. Bo lowo lowo I ni fokanbalẹ ni. If you are poor no rest of mind. I see owo baba jaya. Not having money is a great fear. Kini a wa se? What are we going to do? Mo gbadura. I pray. Iwo to n gbo mi. You that you are listening to me. Olorun amu iyonu kuro la. Lord is going to take away tribulation from you. O ma mu iyonu kuro patapata. He's going to take away tribulation totally. Arakunrin kan be. There was a man. Nigba ti Jesu wa ni aye. When Jesus was then living earth. Ọkùnrin yẹn Ọlọrun kẹ púpọ̀. The man is having a money. Ẹgbọ́ kí Bíbélì tó lè kọ orúkọ èèyàn kọ́ wá kọ nípa ẹ̀ pé ọlọ́lá. Before a baby is going to write about someone that this person is a rich person. Ọlọ́lá. A rich one. Èyí tó jùlọ ni pé wọ́n ní ọlọ́lá jùlọ. The highest hierarchy of it is that the most honored one. Bọ́ báyọ̀ pé ọlọ́lá jùlọ. If they said his excellency. Ìyẹn tún ní agbára púpọ̀. That one is also powerful. Ó mì pé àwọn yẹn wà ní ipò ńláńlá. That means those ones are in a great position. But mind yìí Olúwa sọ Bíbélì sọ nípa ẹ̀. But this man Bible told us about this. Pé ọlọ́rọ̀ ni. That is a rich man. Now bó ṣe ní ọ̀rọ̀ tó. As much as he's rich. Wàhálà kan dé sáyé. There is a problem that arose in his life. Tí wàhálà bá wà láyé ọlọ́rọ̀. When there is a problem in a rich man's life. Tó bá ń wá ọ̀nà àbáyọ. If he's looking for a way out. Kò ní rántí mọ́ pé ò ní ọ̀rọ̀ mọ́. He will not remember the riches. Nítorí wípé. Because. Àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ yẹn. Those things that have happened. Lọ́ máa fẹ̀mí sí. That is going to face. Ṣé ẹ mọ̀ pé ènìyàn náà ní ọlọ́rọ̀? You know man be also is a rich one. Má yẹn ní sòro. This man is having a problem. Ara ọmọ ẹ ní wàhálà wa. His child is the one having problem. Ó ti ṣàìsàn lójú ikú. He has sick to the point of death. Ó ti kò sí solution mọ́. There is no solution. Gbogbo àwọn doctor ti reject him. All doctors has rejected him. Àwọn nurses wọ́n ti reject him. Nurses they've rejected him. Hospitals wọ́n ti reject him. Hospitals have rejected him. Wọ́n ní ẹgbẹ́ lọlé. They said please take him away. Ẹ máa gbé lọ ẹ lọ fọwọ́ ilé tọ̀. Go and do another thing else. Take him away. Táwọn doctor bá ti bá dé pé ẹ lọ fi ọwọ́ ilé tọ̀. If doctors has gotten to the point that go and plan another thing. Ọwọ́ test ò ràn mọ́ nìyẹn. Test is not going on again. Ọwọ́ wọn ò ká mọ́ nìyẹn. They are not incapable of handling again. Ṣé ẹ rí pé ó ní agbára púpọ̀? You can see he's so powerful. Má ìyẹn bó ṣe lówó tó. This man as much as he's rich. Hospital reject ọmọ yẹn. Hospital rejected his son. Bébí tọrọ dé yìí o. That at this point. Ẹ lọ tẹ̀sí ilé ni o. You have to go and play him at home. Ẹ gbọ́ mi báyìí. Listen to me. Ẹ̀yin wo lẹ̀ ń gbọ́ report. Those of you that you are hearing reports. Wípé a ẹ lè pẹ́ kú. That you die. Ayakatakata. Ẹ̀yin wo lẹ̀ ń gbọ́ report. Who are those hearing reports? Ká sọ fún ọ pé. That. Kò sí nǹkan tó lè ṣe sáìsàn yìí mọ́. There is nothing you can do to this sickness. Ẹ̀yin wo ni report sọ fún yín pé. Who are those that report has given to you that. Kò sí nǹkan lè ṣe sí mọ́. There is no solution again. Ẹ̀yin wo ni report sọ fún pé. Who are those that report has given to you that. Ọ̀rọ̀ ọmọ yẹn àdúrà ló kú o. That child is you is free prayer. Gbọ́ mi báyìí. Listen to me now. Mo kéde. I announce. Ní orúkọ Olúwa. In the name of our Lord. Ẹ jẹ́ ayé àtọ̀run. That created heaven and earth. Gbogbo òkè ìṣòro yẹn. All your mountain of problem. Is going to come down. Is going to come down. He's going to come down. Ó máa di pẹ̀tẹ́lẹ̀. He's going to come down. Òkè ìṣòro níwájú mi ó ti wó. Olùgbàlà ló ní kí n jó mo jó. Ẹ gbọ́ mi àyànfẹ́. Listen to me loved one. Bí Olúwa ti ń bẹ́tẹ̀ mi ẹ̀ wá. As the Lord lives and the spirit of God lives. Ní iwájú Olúwa ẹni tí èmi dúró. In front of the Lord I'm standing. Wọ́n sọ fún ọba yìí pé. I tell you that. Òkè ìṣòro ayé ẹ. That your mountain problem. Lórúkọ Jésù. Ó máa dilẹ̀ pátápátá. He's going to come down totally. Má gbàgbé. Don't forget. Odi kan bẹ tán pé lórí Jericho. There is a mountain called Mountain of Jericho. Níwájú wòlíì Ọlọ́run àlàyé. In front of the living prophet. Orúkọ ẹni tí ń jẹ́ Joshua. The name that is called Joshua. Ó ní tẹ́ ẹ bá lè kígbe. He said if you can scream. Tẹ́ẹ̀dẹ̀ ó yé. And you can shout. Ní ìgbà méje. Seven times. Lẹ́yìn yípo olú Jericho. After rounding about this Jericho. The world is going to bleed. And it did so. Èmi náà kéde sáyé. I also announce your life. Ọlọ́run bá ṣe. If the Lord do it. Ọba lè rí àmì ṣe. You can say amen. Mo wí fún ọba ìpè. I tell you that. Òkè ìṣòro tó wà níwájú rẹ. Your mountain problem in front of you. Ó yà kó máa wó palẹ̀. He is going to come down. Ó yà máa wó. He is demolished. Ó yà máa wó. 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 Demolished. Ayé rẹ fọ. Your life is going to manifest. Ẹ já wo ìtàn yẹn wo ló wò ni mọ. Let's look at the story in the Bible. Mo wà ní òwe Johanu. I'm in the book of John. Ti Johanu yìí kẹjá wo. Let's look at that of John. Ní orí kẹrin. Chapter 4. Ẹsẹ̀ kẹrin dín ní àádọ́ta. From verses 56. 46. 46. Kí ló wí? What does it say? Bẹ́ẹ̀ni Jésù wá sí Kana ti Galilee. Jésù wá sí Kana ti Galilee. Níbi tí ó gbé sọmi di wáìnì. Ẹ mọ́ gbàgbé pé báwo orí kejì ìwé Yohánù yẹn. Don't forget if you check chapter 2 of that John. The same place. Ojú kan náà. Ojú sọmi di ọtí wáìnì. Turn water to wine.
ibe na gangan. It has that point. Ilu yen lo tun wa wa. It is in that city. Kela wa sele ba. What happened? Okunrin olola kan si wa. Bibeli pe ni okunrin olola kan. A man of riches. Bo ni ma yen se lowo to na. How amongst is that man having money? Bibeli to le record where? Before Bible can record it. That this man is a rich man. Owa ba Jesus. He met Jesus. Yes. Eni ti ara omo re ko dani Capernaum. Eni ti ara omo re ko dani Capernaum yen. Ohun o tun jina si Galilee. Capernaum is far away from Galilee. O jina dada. He's far away very well. So o la ti travel wa be. You need to travel to the place. Capernaum yen. Capernaum. Ilu Peteru ni. He is a city of Peter. So o mi pe omo ilu kan lo wa ti Peteru. That means they are the same citizen. Be de. Yes. Jesus na gbe Capernaum. Jesus also resided at Capernaum. O gbe be. He resided there. Ile ti Jesus gbe ni Capernaum. The house in which Jesus lived at Capernaum. O ti wa nbe de ni. It also stands now. Awon ibe mo kai o. The white men, they are very good. Won fi se won de preserve for e. They designed it with glass and it was preserved. By his grace, we'll get it in the Jerusalem again. I want to come back. There are some things I'm going to show to those that are going to Jerusalem. Secret is in the Bible. I want to come back. There are some things you must see with your eyes. What you are reading in the Bible, you must see. Yes, you must see. Mommy, mom, get prepared. We must go together. Your children are going to be there for you. Join hands together. Let's go together. What we are reading in the Bible, we are going to get there and see. Listen to me very well. Jerusalem. Jerusalem. He is a place that you must get to. Olorun pese fun. The Lord is going to provide for you. We are going to get there together. Now, man, you want travel? That man now traveled from Capernaum. Lati Capernaum to Galilee. See Galilee. Ewa wo se nla. Now look at this great work. Tori pe omo emi o. Because of his child. Mommy, at daddy. Mom and dad. Eh, ni da mu lori omo. You are not going to suffer on that child. God said e bu fa shaba o da bi na. Mo pala se ni. I say it authoritatively in the name of the Lord that sent me. Ani lolu omo re yen. On that your child. Oh, ni da mu. You are not going to suffer. Isoro ni de ba o yen. That problem will not get to that child. Ni ku mo Olorun. That child will not die. Omo yen ni gbona o. That child is not going to hurt. Olorun a fo omo yen lo gbe. The Lord is going to wipe out that child. The Lord will give him knowledge. Ogun omo re ayo. Your glorious child will shine. Ayo ni tori ogo re pa mo Olorun. God will not kill him because of his glory. Oh, ni gbo pa ogo e lasan. He not listen to his glory in vain. Awa kore kan beta jabi amo. There are women that we are parents. Eh, awa kore kan beta. Yes, here we are. We are parents. Ani tarajo bere lo. We have a good husband. Man ye a gbo nipa yawo era. That man we never heard of his wife. Oh, nikan. It was only that came. What possibly because of his children. Nitori omo re. Ah, wa mo iru itara to ni to be. We do not know the kind of husband he's having. Awa kore ami ani lo ba iye. There are some men that will say go and meet your mother. Eh, eyin okunrin ma gbo mi. You men listen to me. Toju awon omo yin. Take care of your children. Toju won. Take care of them. Eni tara won. Have good as well as them. Awon gangan ni ola re. They are your future. Ma je ki ise o se pataki fun. Don't let job more be more important. Omo yen lo. That your child. Omo yen se pataki. That child is so important to that man. O de wa. And he came. With that journey, nitori omo e, because of his child, Galilee. To Galilee, o gbo nipa Jesus. He heard about Jesus. Ever be kai when you read that book? What happened? Nigba ti o gbo pe Jesus ti Judea wa si Galilee. O gbo pe Jesus. What did Jesus not travel? Jesus also traveled. Oh, was a crusade in bed. He came to have a crusade. Yes, oh, was a crusade in bed. He came for a crusade. Man, you are boy. That man not had the announcement. He came no boy. It was announcement. From he had. Sorry, boy. That he wrong. Me ban so on the pay soja. We are talking about a revival. Hello, me and Nigel and one revival. Some just take it left hand. Revival is what. Revival has been for a long time. Okay, the pay. It's just that. Me ban so crusade. If he went for a crusade. Oh, what you want crusade? The money you spent. Oh, when you only jadi. That money might. Not come out. Who say you can't do? That one is not a barrier. He say Oluwa kosa ati se. Just for the work of God to be done. And to baba pe to baba. The person that you call that not come. Obere to toju nje kan. It just be as if a woman that has prepared her food. Nipa ti oko de ti o wa. When the husband come that the husband refuse to eat. Hey, gege lo mo rara ori so. Something happen at the prophet. Baba pe so ta won baba. When the prophet call for a revival and people refuse to come. Ama dunya bo. It's too pain one very well. Jesus was a crusade. Jesus Christ did a crusade. Ma yen na gbam ta. Ama so at the announcement. Oh, ati gbe se ya. We
had about the miraculous work he's doing, I believe him. He holds that faith. If you are going to a program, you don't hold your faith. Just as if you are doing a theater. Yes, can we? Yes. He besought him, come to Capernaum. He besought him. Because his child was sick. You know he's very rich. You see that what is it going to cost me? How much is the transport? How much is the fuel money? That I'm going to take the man of God to the place. At this level of faith, am I to say, Chloe? You see, the child was he also came with faith. Because he has been told that this child, the report we are seeing, I don't think there is a way out. Go and use another plan. Yes. Except you see signs and wonders. Are you going to believe? I am the next testifier. I'm going to have testimony. I have testimony in Jesus' name. I have testimony. Yes, please. If you don't see signs and wonders, how will you believe? Yes. Anyone that had me that believed, you will not serve over your child. Glorious children, Savior. Or you parents will not suffer. You will not meet problems. When the voice of the Lord come out, what happened? Yes. That's only what you need. Some will say they are talking on air. That's what I'm saying. On air, radio that will receive response. Radio has been receiving response by phone. True phone. Yes. So what's the big deal? Don't do like that on radio. The voice that came out is doing a powerful work. I want you to observe something. Jesus said, go. Your child is ill. Just a word. Or a can. And it's very powerful. Oh, the voice of the Lord. I'm a fagikedari. Do pull down the tree of cedar. Oh my God. It's so powerful. Let me tell you something. When that issue was happening, no power can overcome the world. Don't forget that a power wants to kill that child. The word that came out with fire, it came out with fire. We are going to talk about this tomorrow. We'll talk about it tomorrow. About the voice of the Lord. Meet me tomorrow. There's no time today. We are going to talk about the voice of the Lord. You know, power of the Lord is too many. With immediate effect, fire of God come out. Authority come out. Hell, they flee. Yes, please. O si lo. Yo si lo. Awon omo do re pade re. Daddy, edu ko yi o ta that way. Yes. O si wi fun pe omo re. Ma da mara ra o ti di se ara ti ya. Your child has stood up. Hey, yes. Nigba na ni o bere wakati ti o bere si son. What time? O si wi fun pe ni ano ni wakati keje. Se mo fun ma travel ni. You know that man travel. So he said he's not a day journey. Yes. He traveled. And he was traveling. Yes. Yes. By this time. Ni ba na fi sile. Yes. Be ni baba na mo pe. O mo pe. Ni wakati kan na ni. He said ah. Wakati kan na. Ti Jesus pass eh. That Jesus authorized. Yes. Ninu eyi ti Jesus wi fun pe. Yes. Omo re ye. Omo re ye. Your son lived. Instanta, yes. Lord, you cannot. Oh, the guy has seen God. Himself believed. And his whole house. Iya no lolorome. Iya no lolorome. Iya no lolorome. Hello. Aye, aye. His name is Miracle. His power is so numerous. Anyone that you suspect, that has some faith, out of the Lord, rise, work, die, money, mom, you took for that child for so long. In the name of our Lord,
going to be similar. The problem of our God. Here we are. Prayer. Oluwa wa. Jesus name alone. Happy glory. She be your bani si oni wa. Hey, mo gbadura fun gbogbo ira to n gba mi lowo lowo. I pray for creation listening to me right now. Olorun oro ni mo peso kale sinu aye re. Lord, that I descend down into your life. Oruko Jesus ko be aye re. In Jesus name is going to visit your life. Oro tin tun kan se. The word that redeemed thing. Oro ni ba kan je. The word those Christ something. Oruko Jesus oro ko tun aye re. In Jesus name word is going to rearrange your life. O sare ba mi korin. You're going to sing this song. Oni Jehova baba o ti soro saye mi. Yoba baba o ti soro saye mi o tenu re so ni o bori o tenu re so ni o bori dadan mo gbadura loruko Jesus. Jesus name oro to nbe ninu oro the word that is inside you is going to lift up your life. Lord of God, loruko Jesus ko soro sinu aye re, he's going to speak into your life. O ti ri be, it is so. Loruko Jesus Christ Oluwa, in Jesus name alone, sare pariwo shout aloro oro Lord of God pase ki ki oro kan sinu aye mi se ko ko into my life. Pray loruko Jesus, loruko Jesus, loruko Jesus. Jesus name. All your request is going to be granted. Loruko Jesus o ma wa si mo se. He's going to be granted. Ti o ba le sami meje. You can say 7 amen. Mo pa se oro sinu aye re. I authorize word into your life. Sinu se re. Into your job. Sinu aye omo re. Into the life of your child. Sinu aye oko re. Sinu aye aya re. Into the life of your wife. Loruko Jesus. Jesus name. Olorun oro. Lord of God. Oye ko bi aye re wo. Amen. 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 Loruko Jesus. Agbara ti mo nilo ti ma fi bori ota mi kide isegun ti mo nilo ti ma fi boju ota mi je baba mi ati olorun mi my father and my god agbara israel power of israel aseti oyi pada authority that doesn't change ni oruko re ni mo wi pe your name I say iyan aseto n gbo mi servant listen to me fi yanu be wo visit him with miracle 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 your life is going to manifest yesu oluwa wa in Jesus name our lord oruko Jesus wa ri in Jesus name you obtain mercy oh number is sile put down this number fun ebe adura for prayer assistance 0704178-0219 send the message yes really 0808208888 loruko Jesu wari anuba in Jesus name you obtain mercy bi olorun ba fi si olokan if don lay his own mind lati se ko fun se ranse do anything for this ministry call number is here put down this number 0302670285 Mustafa Solomon Moses be ma gbejade the first bank any to run ministry the one that sent me o ma reward you he's going to reward you wa ri anuba you obtain mercy e mo gbagbe don't forget ni aro na tomorrow morning olodo at olodo o ma bere lola it will start tomorrow ibe la pari soji yen si that's where we are going to conclude the program ago meje la what time 7 am in the morning ago mewa bo 10:30 am in the morning ya ba de bi olodo garage when you get olodo garage so pon lo si church se bi oba tell them you are going to shebi oba church
There's another program at Eromu side. So, by the junction, Eromu. When you get to Eromu junction, tell them you are going to Shebi Oba. Program will also be part of that. Tomorrow's program is so important. And also, a soji to bere ne apata le. Revival that commences at Apata today. On Thursday, it continues by tomorrow. Kilo ni mo ne program will also be part of. Why did I say tomorrow's program is so important? Oh na ni we pe. It is. Ola. That ongoing 50 days fasting and prayer will reach 40. Ogoji ni tuma. That 40 is meaningful. Eripa awon woli la la won yen. You can see big prophets that they fasted 40 days. Woli Moses. Like prophet Moses. Elijah. Like prophet Elijah. Like Jesus Christ. 40 that he fasted. It has meaning. We are going to work on it tomorrow. Listen to me now. As the Lord lives and his spirit lives in front of the Lord and standing, your life is going to manifest in Jesus' name. All what you use as a symbol of faith, just for you to believe. That man believe is a miracle. In Jesus' name, I tell you, receive your miracle. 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 Miracle will happen. You are going to sleep safely. You will wake up strengthened. All bondage is going to break. Hand of God is going to lift you. He will make you be at the top. Receive your miracle. You are going to have testimony. It is so. In Jesus' name, our Lord. Now, if Boya, boldness, you tell yourself that I am the next. Betty Machine, yeah. Alarm shall be your bow. Hey, it's a good at this. Then only I do, we are that do. Allah, not out of 50 days of strength prayer. Talk my chef up to SM or Mustafa, JP, but I shall be your bow. Shabby about